Kitasi Ore. Baba, Mama, ati omo. Nibi ta ba ti ri ami yi. O se apere Labour Party. O na ni won ti fi si NP. Se mo pe won le ko go full. Won short e ni Labour Party. Itume ni LP yi. Ke se kini? Ke te sibe. Aye ti koja wi pe Ibo ko lo fi gbe yan be. Aye ti koja be. Any tí ó bá ṣe nǹkan gbọ́dọ̀ fi ọpọlọ ṣe ṣùgbọ́n òwe lé ìkẹyìn gẹ́gẹ́ bí orin tí máa kọ wípé màmá mi tó ń wò mí yẹn àjọ máa jèrè Labour Party ṣé àlè kọ́ rí ẹ mọ́ mi màmá mi tó ń wò mí yẹn o màmá mi tó ń wò mí yẹn o ẹ̀yin màmá mi tó ń wò mí yẹn o. Ní ọdún 2013-2014, Bill Gates, ẹ̀tọ́lọ́wọ́jù ní gbogbo àgbáyé, ó fún Peter Obi ní award as the best governor in health. Ẹ lọ check it. Kì í ṣe local, kì í ṣe talking to Nigerian person lọ fún àwọn aláde yà, wọ́n fi ṣe òṣèlú ni. Ẹ̀jọ̀ kí ló kọ́ bí Gates pẹ̀lú Nàìjíríà. Bò ó rí ipa tí Peter Obi ń ṣe ní Anambra. Ó dẹ̀ wá wọn àti ìyàwó ẹ̀ wọ́n fún ní award yẹn best governor in health. So ìdí méjì yìí ni àwọn afẹ́nifẹ́re sọ pé irọ́ o, ọmọ Ibo ni gbọ̀ngbọ́n yìí lóòótọ́ o, ṣùgbọ́n ẹ̀mí Ọbáfẹ́mi Awolowo ló wà nú ẹ̀. Òun ló fi wá jẹ́ pé àwọn afẹ́nifẹ́re pẹ̀lú bàbá Ọbásanjọ́ ti sọ pé this guy must be the next president of Nigeria. Ó lè máa ṣe é ṣe.